mo kí yín láì iléeṣẹ́ Movies World pé ẹ kú ojú ìwòran wa, inú wa sì dùn bẹ́ẹ̀ ni ayọ̀ wa kún láti ṣàlàyé ẹ̀ fún yín pé ìlú Ilé-Ifẹ̀ la wà yìí, ní Ilé-Ifẹ̀ Òrè, níbi tí ojú ire tó ti mọ́ wálé ayé, orísun orírun gbogbo ilẹ̀ Yorùbá òun la wà yìí. A wà ní Òkè Ìtasẹ̀ ní ilé Ọ̀rúnmìlà bá Àgbọnnìrègún, Akérèfínúṣọgbọ́n bá Òkè Ìtasẹ̀, Olúwa Àjàgùnmàlè tí ń bẹ lálèdè ọ̀run, ibi tí Ọ̀rúnmìlà rọ̀ sí nílé Ifẹ̀, níbẹ̀ la wà yìí. N ó mú yín lọ sí ojú ìwòran níbi tí ọ̀pẹ àgùnká tó gbé Ọ̀rúnmìlà dé ìlú Ilé-Ifẹ̀, tó gbé Ọ̀rúnmìlà sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Olódùmarè sí Òtúfẹ̀. N ó mú dé ojú ìwòran níbẹ̀, torí àti bá bàbá wa Àràbà Àgbáyé sọ̀rọ̀, bí a ṣe ń bá wọn sọ̀rọ̀ tán náà la wá sí ibí tí wọ́n ní ká lọ sí gbogbo àyíká, ká lọ ya gbogbo ohun tí ó jẹ́ ohun tí ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Odùduwà tẹ́ ẹ lè wò káàkiri gbogbo ibikíbi ní àgbáyé. Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé ẹ̀ fún yín pé ní iléeṣẹ́ Movies World, òkodoro ọ̀rọ̀ òun ni a máa ń sọ fún yín lórí nílẹ̀ Odùduwà, ètò wa nílẹ̀ Odùduwà tá a fi máa ń sọ nípa àwọn tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ilẹ̀ Yorùbá, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa tó jẹ́ pé ó wà káàkiri, àti àwọn agbára ìbílẹ̀ wa tó jẹ́ pé àwọn baba ńlá wa ti ní tí ò sì parun títí di òní olónìí. Àwọn ojúbọ lóríṣiríṣi wọn wà níbi tó jẹ́ àyè àṣẹ, bí àwọn orílẹ̀-èdè míì náà ṣe ní àyè àṣẹ tiwọn. Àyè àṣẹ tiwa nílẹ̀ Yorùbá, ojúbọ ni a pè é. Bá a ṣe ń pe ojúbọ yẹn, ojúbọ jẹ́ ibi tí àwọn bàbá wa ti ń jọ́sìn fún àwọn irúnmọlẹ̀ kọ̀ọ̀kan láti ìgbà láíláí wá. Nítorí náà ọ̀pẹ àgùnká ni ẹ̀ ń wò yìí ní Òkè Ìtasẹ̀ nílùú Ilé-Ifẹ̀ la wà. Ọ̀pẹ àgùnká tẹ̀ ń wò yìí, òun náà ni ó jẹ́ bí nǹkan ẹ̀rù jẹ̀jẹ̀, nǹkan mẹ́rìírí tó jẹ́ a lè pè ní bí bàálù àbí aeroplane ayé òde òní, tí ó jẹ́ aeroplane ti ìbílẹ̀, aeroplane agbára, tí ó gbé Ọ̀rúnmìlà bá Àgbọnnìrègún, Akérèfínúṣọgbọ́n bàbá Òkè Ìtasẹ̀, tó gbé sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Olódùmarè sí ìlú Ilé-Ifẹ̀. Ọ̀pẹ àgùnká tẹ̀ ń wò yìí kì í ṣe ọ̀pẹ lásán. Níbí ni Olódùmarè sọ Ọ̀rúnmìlà kalẹ̀ sí. Níbẹ̀ náà ni Ọ̀rúnmìlà sì ti súre fún ọ̀pẹ wípé gbogbo ohun tí ń bẹ lára ọ̀pẹ títí láéláé ni yóò máa jẹ́ owó. Kò sí ohun tí ò jẹ́ owó lára ọ̀pẹ bí wọ́n bá fi ọ̀pẹ wúre tàbí ṣàdúà fún èèyàn. A jẹ́ pé orí onítọ̀hún sọre. Kí Olódùmarè kó jẹ́ kí a fi gbogbo ara ṣajé gẹ́gẹ́ bí iṣẹ́ṣẹ́ fún, kí gbogbo orí wa ó jẹ́ ajé, kí okòwò wa kó mú ajé rẹpẹtẹ wá, kí gbogbo ìgbà wa kó dẹ̀rọ̀, kó tùbà, kó tùṣẹ́ fún wa gẹ́gẹ́ bí omi tá a fàárọ̀ pọn, kí ayé wa ó tòrò gẹ́gẹ́ bí omi tá a fàárọ̀ pọn. Ọ̀pẹ àgùnká náà lẹ̀ ń wò yìí ní Òkè Ìtasẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀.